So si gbo lara suru to ba ti gbe wa fo en gbo ran ya ti ti ya fi suru ko ya ti ti ya fi ba yanju e so si gbo lara anti me wo ti bi odun po mi je ton yin ti e po iwo mo pe ile oko ile eko ni lara suru ni o suru ni o so ti gbo suru nko ya ma fi ba lo ti gbo ti gbo ti lo ni all right ka se mi yan dada o You see, I have all the right to tell that, oh, stupid. In fact, you are very, very stupid. What are you waiting?
ti e so fun mi. Ozo kilo share. Kilo share now. Ah, mo ka. No. Oh, wow, all right. Mo ni am okay. No, le so fun mi ko wa. Okay, kilo share. Damn. What is it now? So fun mi now, kilo share. What? Ni o share. This is kilo share. Kilele. Kilo ase kilo lo se o le dey fe ni sack letter na kilo se to remember now termination of apartment yeah kilo ase kilo ko se in fact we have to leave this apartment before 24 hours why now o se wa je sin o se wa je gba tan plan wedding wa ye duro now duro kilo se le duro ni no ni bo lo wa lo ba yin sin ni su No, Nisuru, let's talk about this. Nisuru. Okay, what are we talking about now, eh? So, where are we going to now? Maybe. Oh, she's not. Oh, please. Where are we going now? Maybe. Just go back to anywhere, please. To one, just. I'm not going to love me. No, that's not. Yeah, possible now. Okay. Drew. What do you want your family to talk to say about me? Eh? It is me, not my family. Yeah, that's not possible. Let me just move. You can't tell me you are going. You can't just leave like that. John, don't move. Don't even move to your place. Don't think of me, Joe. Okay, no problem. Thank you, Momo. Love me. I'm not going to be able to do it. Láti ọjọ́ ọdún tẹ́ ti ń gbé ọjọ́ tó ń pè ó rẹ́yìn àkọ́kọ́ pẹ̀lú ẹ̀rù ni. Ṣé ti pẹ̀ gbọ́n ẹ̀? Oye Sukú, a máa rí. Don't get what you're modeling because I'm so modeling. Wọ́n ni àgbàlagbà ọmọ ṣe máa sá kúrò lé ó kì í bo ló wá wà inú rẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ kankan oní kò sẹ́nibọ̀dì tó òun mọ̀ mọ́. Tó bá ti ẹ̀mọ àwọn ọ̀rẹ́ ó ṣàdẹ̀mọ ẹ̀gbọ́n ẹ̀. Mo ṣe ní kó mú mi wá sí ibi ìbàyín rẹ̀ nǹkan tó gbọ́ wá ìbàyín rẹ̀. Bó bá ti wá sí lọ́dọ̀ yín, àwọn ọ̀rẹ́ wo lè mọ̀? Tá lè wá lọ síbẹ̀? Mo bá jẹ́ bíbí o, bí ò ṣe lọ́rọ̀ lọ́dọ̀ Lára, kò sọ́rọ̀ ẹ̀ kankan tó ní ìgbà oṣù tẹ̀ síbẹ̀ ìwádìí náà ti gbogbo wa. Wọ́n lọ́rọ̀. Wẹ́, ọ̀rọ̀ bíobìnrin ó lágbára díẹ̀ o. Tó bá ti bínú bẹ́yẹn, àwọn stúpìdì ni tó máa ń bínú yẹn. Kò sí ipò míì tuntun lè wà lọ́kùn bí kò ṣe dúró padà fàtí ní wa. Abúlé kẹ. Omi kọ̀ọ̀kan tó ṣe lékún mi. Òkú sì kọ̀ọ̀kan tó ṣe lékún. Àbí mi. Inú mi náà wà lè dúró. Ṣé ìwọ mọ̀ ní abúlé ni? Mi ìmọ̀ bẹ́ẹ̀.
Why don't you affect the Abule or Mumbai? I know more young level. You are in your own village, you can do more to be full, more bullet. That's about your name. I did though. About the little bit. You have to do some with some of them. And from here. Who you buy your? Sir. Ah, share enjoy your life. Hey, you are too much. Another this food is so delicious. It's better you think of what to do right away. Because if you go back here, don't read to little people who is not part of your life anymore. Then go back to the village. There are a lot of farmlands, man. You can go there and do whatever you want to do with your life. So to rechange one bill, you don't have to come and work me back. You tell me the truth. As you go to why you have to go to the village, then by tomorrow you can relax. Well, about the money, so you